ẹ mú kọ́nàkọ́nà kù ikú oúnjẹ kan ẹ ti bọ inú kọ́nàkọ́nà ẹ máa gbé sínú búrẹ́dì. ọ̀rọ̀ tó bá ti jẹ́rọ́ kì í lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. wọ́n ní bàbá wọn Ọ̀rúnmìlà ló ní ìṣẹ̀ṣe, òun ló ní ká sóògùn ẹ ò rí nǹkan. oògùn ṣíṣe dáa kò tiẹ̀ dáa kọ́ mo tiẹ̀ fẹ́ sọ lákòókò yìí ẹjẹ́ àjọ tó ronú tàn. ìtàn tí ń pa fún wa ní Ọ̀rúnmìlà ti dé tipẹ́. gbogbo oògùn tí ẹ sì ń ṣe wọn láwọn bàbá wọn ló kọ́kọ́ ṣe o. ẹ wá wò ó bí wọ́n ṣe ń fi búrẹ́dì sóògùn. búrẹ́dì ti dé láyé Ọ̀rúnmìlà àbáyé Olúbíkin ló dé, sáyé Ọ̀sán Ìbíkin mà ló dé. ẹ wá já ronú kẹjá ṣe làákàyè gidigidi. èmi tún ti ṣèwádìí débi pé wàá máa fi páálí ọtí náà sóògùn. sọtí ti wà láyé ọjọ́ sí irú ọtí onígun mẹ́rin tí wọ́n ń lò lákòókò yìí. sóògùn yín súnmọ́ tí onígun mẹ́rin ni. Ṣàngó yín èyí ti jẹ́ sọtí onígun mẹ́rin ló mu. bí ò bá wá rí bẹ́ẹ̀ ajẹ́pọ́gbọ́n àtinúdá lásán lẹ̀ ń sìn. ọgbọ́n àtinúdá ìmọ̀ nǹkan kalẹ̀ ìgbé nǹkan kalẹ̀ lásán ni. wọ́n tún fi búrẹ́dì yìí sóògùn àtẹyẹ kánnakánná ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kọ́lọ́hún ó ṣàánú ẹni tí ò ní làákàyè.